Salaamu alaikum wa rahmatulah. Àdúà tá a ṣe ó yẹ ká ṣe ká sì kílíà rẹ̀ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ní máa ṣàdúà alọ́lọ́hun ò má jẹ́ kí n taná wo sàárì ọmọ. Àdúà tí òkun tó nì tú lásìkọ́ ni kéèyàn taná kó tó mọ bí tí sàárì ọmọ wà. Àdúà téèyàn máa ṣe ni pé ọlọ́run má jẹ́ kí n mọ sàárì ọmọ láyéláyé èmi àtẹ̀bí àtàrà mi má jẹ́ kí n mọ sàárì ọmọ. Òun làdúà tó kún àbí kéèyàn máa ṣàdúà wípé kọ́lọ́ má jẹ́ kí n ṣubú dànù. Àdúà tí ó kọ̀rẹ́ ti dáadáa ni èèyàn lè kò dìgbà tí èèyàn bá tó ṣubú kó tó dànù. Ọlọ́run bàbá alágbára ni ọba tí pa ni tí yé ni tí jí ni tí mú ni tí tú nílẹ̀. Èèyàn lè sunlẹ̀ kó mọ dànù èèyàn lè jókòó kó mọ dànù. Kò sí ìgbà tọ́lọ́run ò lè dànù mẹ́ta lọ́wọ́ á mọ ẹ̀bẹ́ lọ ni pé ọlọ́run má jẹ́ kí n dànù o ọlọ́run má jẹ́ kí n mọ sàárè ọmọ o. Àdúà tó kún nìyẹn bó ti ń gbọ́ mi yìí tó ń wò mí yìí lágbára ọlọ́run wọlá òní dédé àsìkò yìí bó ti ń wò mí lọ́wọ́ báyìí o ní mọ sàárè ọmọ o sì ní dànù níbi iṣẹ́ rẹ o ní dànù yóò wọlá òní yóò wọlá ọ̀la. Ọlọ́run ti ń jẹ́ kún ti ń jẹ́ fáyà kún tí máa fi sọ̀rọ̀ yóò fi sọ̀rọ̀ tiẹ̀ náà o ní mọ sàárè ọmọ tó wí lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀ sì ni ò ní dànù. Àtẹ̀mí àtiwọ́ àdúrà tá a ṣe yìí yóò mọ wa o ọlọ́run ó sì gbà yóò mú lọ ilé àṣẹ. Sálámù alaykum.